Hi, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are watching me from right now. God bless you. You are welcome once again to this platform. Yes, as you know that what we do on this platform is that we give you updates of things that is happening, aside those ones that are already available on the internet space. So we come here, we update you on those issues. So thank you for joining us once here. Yes, Ogbomosho city is in mind this period because a lot is actually happening between the King Gandhi and the Imam, the chief Imam of Ogbomosho land. You know, from the time that the king was installed, there have been a lot of issues, internal issues that is going on in Ogbomosho within some parties in the Islamic community, and I think there was a kind of misunderstanding between that community about the Imam and some other parties in that community. And since then, there has been a clash, misunderstanding between the king and the Imam, the chief Imam of the land. And recently, the saga was stirred up again when the Imam, the chief Imam, went to Mecca for this year Hajj, and which, from the information we got on the internet space, that the king queried him that he was not informed of his trip to the to Mecca. That is the Hajj that he went to. And since then, a lot of things have been happening. People have been raising a lot of things on the internet space. Now, that was what really happened. But when the Imam came back from Mecca, he addressed the people, his followers, in the land of Ogbomosho. So I want us to start from there. What was the response and what was the reaction of the chief Imam of the land when he addressed his people, when he came back? And also, he also addressed that allegation that he did not inform the king indirectly. He addressed it that he was in, people were informed of him leaving the country for this year. And so let us hear from the Imam and the people that were there, their reaction to what the Imam says. So guys, let's see that. Ẹ dákun ẹ má ṣe báyìí. Mo ní ẹ má ṣe. Ẹ má ṣe báyìí. Ẹ sì takú ẹlẹ́sìn. Ẹ sì takú ẹlẹ́sìn. Ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi. Ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí Imam. Èyí tó jù bẹ́ẹ̀ lọ. Èyí tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ṣe bá wa ṣe fún yín. Ọlọ́run bá wa ṣe fún yín. Olúwa bá mi ṣe fún kálukú yín. Ohun tí mo lè sọ fún yín ní ìsìn. Ìtí bàbá lè sọ fún gbogbo wa ní ìsìn. Ẹ jẹ́ àfọkàn wa balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àfọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Kò ní sí nǹkan kan. Kò ní sí. Gbẹ́kẹ̀lé nǹkan kan o. Gbẹ́kẹ̀lé nǹkan kan. Lágbára o. Lágbára. Lóògùn. Lákàbá. Lákàbá o. Nípàrọ̀. Nípàrọ̀. Àmọ́ aláṣàrù. Kí ló fà á tá a fi gbẹ́kẹ̀ lọ́lọ́run? Torí bá a mọ̀ pé Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ipò tẹ̀dá lè wá. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ipò tẹ̀dá lè wá. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ. Ẹ lọ pẹ́ ni tó ló ń jọ lọ́n lọ wá kálí. Ẹni bá rẹ̀ kọ́ lọ́wọ́ lọ mú wá. Nípa ẹnìkan kan ò bá ti ká Ọlọ́run. Nípa ẹnìkan kan ò bá ti ká Ọlọ́run. Báwa náà sì ní nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ní nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Nípa ẹnìkan kan ò ní ká wa. Ẹni tó wù kẹ́ni ọ̀hún péré. Ẹni tó wù kẹ́ni ọ̀hún máa péré. Nítorí ọjẹ́. Ipa rẹ̀ ò ní ká wa. Torí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àfọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àfọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run sókè ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ wí fún wa, tí bàbá fẹ́ wí fún gbogbo wa, òun ni wípé
mo kọ́kọ́ fẹ́ bẹ̀ wá ká má bínú. a fẹ́ bẹ̀ wá kí a má bínú. ọ̀pọ̀lọpọ̀ ní ìdágbére ńgbà mọ́ ńlọ mọ́ta. ọ̀pọ̀lọpọ̀ ní bàbá ìmáàmù. ṣùgbọ́n gbogbo ẹni tó wá mọ́sálásí. gbogbo ẹni tó wá mọ́sálásí. tó wá jímọ̀. tó wá kí jímọ̀. lọ́mọ̀ pé mo dágbére. lọ́mọ̀ pé bàbá mi dágbére. ẹni tí ó sì wá bí. ẹni tí ó sì wá bí. aláàdágbére fún òun lọ. torí bẹ́ẹ̀. gbogbo ẹ̀yin tá a dágbére fún. ẹ̀yin tá a dágbére fún. tínú ń bí. tínú ń bí. ẹ̀mọ́ bí. ọdún méjì. ẹlẹ́ẹ̀kẹta. kí n tó ṣàdúrà. mo dúpẹ́ lọ́dọ̀ wa púpọ̀. à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀. ẹ ṣe ń tí ó jọ mí lójú pọ̀. ẹ ṣe ń tọ́jọ ìmáàmù lójú púpọ̀. mo rò pé ńgbà tí ì sí ń lé. bàbá wọn ò sí ń lé. mo rò pé ẹ̀ ní wájú mọ̀ ni. a rò pé ẹ̀ ní wájú mọ̀ ni. ìgbà tí ì sí ń lé. bàbá ò sí ń lé. mo rò pé ẹ̀ ní lọ yídì ni. a rò pé ẹ̀ ní lọ yídì ni. jímọ̀ wá kú. jímọ̀ wá kú. ọ̀fàyà. ọ̀fàyà. yídì kú. yídì kú. ọ̀fàyà. Akíwa púpọ̀. Ọlọ́sẹ̀ àbámi dúró ti ẹ̀yin náà. Àbámi dúró ti kálukú. Wàlálá ìlàhà ìlàlá. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo wọn púpọ̀. A dúpẹ́ lọ́dọ̀ wọn púpọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ wọn gan o. Lọ́dọ̀ wọn gidi gan. Wọ́n kú àdúrótì. Wọ́n kú àdúrótì. Àwọn olóṣèlú ńláńlá nínú ìlú. Àwọn olóṣèlú ńláńlá nínú ìlú. Àwọn ọlọ́lá nínú ìlú. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo wọn. A dúpẹ́ lọ́dọ̀ wọn. Ọlọ́kùnrin máa ṣàbà àdúrótì. Olùbáni dúrótì wọn. Àwọn àfáà nínú ìlú. Àwọn àfáà nínú ìlú. Mo dúpẹ́ lọ́dọ̀ àwọn náà. A dúpẹ́ lọ́dọ̀ wọn náà. Pàtàkì jùlọ. Bàbá wa Shelkh tí wọ́n bá mi mú ààyè lọ́wọ́. ọmọ ààyè náà lọ́wọ́ tí mo sì dé. lọ́wọ́ dáadáa. ó sì mọ lọ́wọ́ dáadáa. ọlọ́mọ ṣe àbá mi dúró tì wọ́n. dúró tì wọ́n. ọlọ́lá ìlàhà ìlàlá. gbogbo àwọn àgbàlagbà. dáadáa. àdúpẹ́. gbogbo àwọn ẹ̀yà alásàlátù. dúpẹ́ lọ́dọ̀ yín. àdúpẹ́. gbogbo ẹ̀yin ọ̀dọ́. àwọn ọ̀dọ́. mo dúpẹ́ lọ́dọ̀ yín. ọlọ́run kò má ṣe àbá mi dúpẹ́ fún mi. ọlọ́run bá mi ṣe dáadáa. ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún kálukú. Guys, welcome, and that was the response of the chief imam when he came back from Hajj. He addressed his people. He talked about why he left and some other things that happened, and we could hear from that. And that since he has come, a lot has been happening. If you follow the trend of this matter on the internet space, you see that there was a mixed reaction. Some people believe that the chief imam is not directly responsible to the king, while some say being the king of the land and the chief imam supposed to have informed the king out of respect that he is going for Hajj, because the king is the one governing, supervising every activity in the land. So that is the reaction of people, and since then a lot of people have been talking, and I want you to hear from this man. I think his name is Muftab. He talks about this, and actually he was directly advising the king to stay away from religious issue and to stay away from the internal politics that is going on in that land, and also he also used some warning to the king. So let us hear from the Afa Muftab to hear what he has to say to this matter. Wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Mo fẹ́ pe ọba Soun ti Ogbomosho, mo fẹ́ pe wọn ṣàkíyèsí lórí ọ̀rọ̀ ìmáàmù Dr. Talahat Yunus. Mo rí àwọn sẹ́ǹdì sí mi kí ni query bóyá lórí ọ̀rọ̀ bọ́n ṣe lọ hajj, bọ́n ṣe yọ mufti. Ẹ má gbàgbé o wípé mo fẹ́ kí ẹ kíyèsí nǹkan mẹ́ta ní ọba Soun. Christian nìyí o, ó ṣe é ṣe kọ́rọ̀ ẹ̀sìn wa kọ́ mọ́ yé yín. Ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ bá fẹ́ máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn wa, ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí kò sí bẹ́ẹ̀ sì dá sí lọ́nà àjà táwọn èèyàn ò ní rò bí nítorí pé ẹ jẹ́ Christian lọ́jọ́ ìgbégbèsè tẹ́ gbé. Number one tí mo fẹ́ pè ń ṣàkíyèsí sí. Ẹlẹ́ẹ̀kejì, ìjà ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ o tí ẹjọ́ sì ń bẹ ń kóòtù.
wọ́n gbé yín lọ sílé ẹjọ́ pé ẹ lẹ́tọ̀ọ́ àti yọ àwọn ẹjọ́ ń bẹ ń kóòtù ẹ tún wá ń lọ ìzù kwérì. Mo fẹ́ kẹ́ ẹ wo abala kejì yẹn náà dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn lọ jọ́sìn ọ lọ ṣẹ̀sìn ọ yàtọ̀ sí culture o, ẹ jọba lórí ẹ̀sìn wa o. Kò sí ọba náà lórílẹ̀ ayé yìí tó ní agbára kankan àbí àṣẹ kankan lórí ẹ̀sìn wa, Ọlọ́run tàbí ànábì nìkan. Kò nídìí Dr. Tolhat Yunus, kò nídìí àti gba permission lọ́wọ́ yín nítorí reason mẹ́ta. Reason aláwọ̀kọ́ ni wípé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà hùn àwọn àríwọ́de lórí nẹ́ẹ̀tì tí wọ́n ní ẹ̀yin gan ìṣọmọ ilé ọ̀dọ̀ yín o, wọ́n láwọn ọmọ yín rí ẹjọ́ sì ń bẹ ń kóòtù, wọ́n ti yọ yín kóòtù ẹ̀ àpíì ni. So ẹni tí ẹsẹ̀ rẹ̀ ò tí ì dúró tó tún mú ìzùkú èrì sẹ́nìkan ẹ wò dáadáa. Number 2 ó ní wípé ẹ lẹ́tọ̀ọ́ àti kọ kwérì yìí torí pé Christian nìyí gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tẹ́ ẹ sì kọ́ sí ẹ̀ ń bá jà tẹ́lẹ̀. Wọ́n ní inú ẹ̀sìn rẹ̀ ní bí yín àbí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ò yé yín. Number 3 ó yẹ ìsinmi, ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ wà, kẹ́ ẹ ti kóòtù dì náà, kẹ́ ẹ parí gbogbo tí ń bẹ ńlẹ̀, kẹ́ ẹ parí ẹ̀. Ẹ lọ ronú dáadáa, ọba Ṣọ̀ún tá a lọ́ba náà nílùú Ògbómọ̀ṣọ́ tọkọrú kwérì bẹ́ẹ̀ rí. Ẹ má gbàgbé orin pé nílé yìí náà wọ́n ti yan ọba kata tó yọ. Ẹ má bà ó kọ́ lé yẹn jẹ́, ẹ sì má bà ipò Ṣọ̀ún jẹ́. Àrùdù sí èèyàn lọ hajj gẹ́gẹ́ bí ìmáàmù mùsùlùmí. Kò sí ọba kankan tí Islam ń bẹ lọ́wọ́ rẹ̀ àbí lábẹ́ rẹ̀. Kódà àwọn ọba Mẹ́kà Islam wa kò sí lábẹ́ wọn. Ṣé ìmáàmù yóò kọ́kọ́ máa gbàyànjá lọ́wọ́ yín kó tó kírun wákàtí 5 àbí yóò wà gbàyànjá lọ́wọ́ yín kó tó kí jímọ̀? Ẹ̀sìn wa ara ẹ̀tọ́ wa ni tí agbára ìjọba gan ọ̀ka láti sọ fún ayé pé a gbọ́dọ̀ ṣe dẹ́sà pé ìjọba ní gbogbo wa wà lábẹ́ rẹ̀. Òfin ìwo lẹ́rù bẹ́ẹ̀ níná, òfin ìwo lẹ ní tó ju òfin Nàìjíríà lọ? Fundamental human right, freedom of religion. Kò sí òfin àfikán tó ju òfin Nàìjíríà lọ. Tẹ́ ẹ mọ́fin táwọn ẹgbẹ́ Islam bá ṣe tábà bá fẹ́ sọ nípa pé bóyá òfin kan bẹ́ẹ̀lẹ̀ kápẹ́ bá lófin irú ẹ̀ kò débi ẹ̀sìn wa o. Islam ni ìmáàmù ń ṣe, Islam là ń ṣe, ara Islam ni hajj kì í sara pọ́chọ̀. Ẹ jẹ́ ọba lórí Islam tẹ́lẹ̀ ẹ lè jẹ́ ọba àlú o. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ọba àlú yín kódà Nàìjíríà gan tó jẹ́ aláṣẹ, ìjọba Nàìjíríà tó jẹ́ aláṣẹ kò lágbára lórí Islam wa, ó fún wa láàyè Islam wa kásí. Kábíyèsí, ariwo ti pọ̀ jù lórí yín. Láìpẹ́ tẹ́ ẹ bá ṣọ́ra gbogbo àwa mùsùlùmí máa jáde. Ìmáàmù tọ́lọ́ yàn fún yín ń bẹ̀ yẹn, tọ́lọ́ yàn fún yín ní Ògbómọ̀ṣọ́, ìmáàmù gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ni. Tí nǹkan kan bá ṣe kò sí ìlú náà láti ní jáde láti sọ fún ìjọba. Kódà tẹ́ ẹ bá lọ rọ intense fún yín ju ọ̀sẹ̀ kan lọ, àwa mùsùlùmí ilẹ̀ káàárọ̀ oòjíire á jáde, á wà tọrọ lọ́dọ̀ ìjọba pé kó stop yín. Bóyá mo bá ṣe ni kó yọ yín àbí kó fún yín lànà bẹ́ẹ̀ ṣe máa ṣe, bóyá ẹ mọ ìlànà tó yẹ kẹ́ máa tẹ̀lé. Ẹ má dogun ẹ̀sìn ẹlẹ́ àwọ̀ ọ̀jágun ẹ̀sìn o, a ṣe wàhálà o. Kò sígbà kan tí mùsùlùmí máa ń fa wàhálà o. Mo dẹ̀ sọ fẹ́ yẹn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ náà yìí pé kì í sọ̀rọ̀ wàhálà lèyí. A fún ọba ní ọ̀sẹ̀ kan péré kó kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àrífín iná ní kí wọ́n máa sọ pé ẹnìkan sọ fún òun kó tó lọ ájì. Ta ni ọ́? Ta ló ń tọ̀hún? Kọ́ máa gbàyànjá lọ́wọ́ rẹ̀ láti ṣe Islam tí a. Ọba kankan ò jẹ́ ọba lórí Islam wa. Ẹ lè jọba lórí ìlú tá a jọ wà. Ẹ sì ju òfin Nigeria government lọ. Òfin orílẹ̀-èdè Nigeria Constitution ẹ jù lọ.
òfin gangan ó gbé ètò kalẹ̀ láti help hajj kó lè rọrùn. ẹ̀rọ alẹ́ nìkan ọ̀gbà pàmíṣẹ̀ ẹ̀ fún kwérì yín ẹ lọ fi pamọ́ sọ́dọ̀ ara yín. àgbọ̀dọ̀ tó rú kí ẹ sí pé ọ̀rọ̀ pé kìnnì kankan pé bóyá wọ́n tọwọ́ bọ àṣẹ yín nínú ta ni yín wájú ọlọ́run. ṣé pásítọ̀ chọ́ọ̀chì yín ẹni fún kwérì pé kí ló dé tó fi travel. mo wá pé gbogbo ẹ̀yin mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ ẹ jẹ́ kí orí yín ó pé gidi lórí ọ̀rọ̀ èyí. ẹni ó bá support ní tó bá ṣe yóò sórí burú ni, ọ̀rọ̀ rẹ̀ ó dàrú ni níwájú ọlọ́run. ìyẹn lọ perform hajj ṣé nítorí pé àwọn èèyàn wá pariwo wọ́n wá kí bí wọ́n ṣe wá kí olúwo kí ni ń bí inú gan. tó bá pera rẹ̀ ní mùsùlùmí ẹ gbọ́dọ̀ support irú ẹ̀ o. wọ́n ní síkọ̀yẹ́kọ̀ sọ olóyè ọba, àwa ni olóyè ọba. wọ́n ní kẹ́ ẹ mọ̀ sí ni àìsàn olóyè ọba, àìsàn olóyè ọba ò rárá o. ẹ̀sìn wa kò sí lábẹ́ ọba sẹ́, mùsùlùmí ò sí lábẹ́ ọba. àmọ́ tá a bá jọ wà ń lò wọ́n fi yín ṣe ọba iyì, wọ́n kàn kì í ṣe ọba òfin, kì í ṣe ọba aláṣẹ péré tí ń bẹ Nàìjíríà náà ní ìjọba. chairman local government kì í ṣẹgbẹ́ ọba níbi ọ̀rọ̀ òfin àti àṣẹ débi pé a máa tọwọ́ bẹ̀ sí wa. nígbà tẹ́ ti jẹ́ Christian ẹ yọ̀lẹ̀ tọ̀ ìmọ̀ràn tí ń bẹ́ẹ̀ nù. kò sí báwọn èèyàn ó sì máa gbọ́rú ọ̀rọ̀ yìí tí inú wọn máa dùn. tẹ́ ẹ bá rẹ́nìkan tó bá nínú òun dùn àmọ́ náfìkì ni. bí inú bá ń bí ọ sí Dr. Tọ́lá àti Yunus Imam Ògbómọ̀ṣọ́ kan ṣoṣo tí ó sì sí ẹnìkan tí ó gbé ṣubú, tí inú bá ń bí ọ sí ké sí bí irú ọ̀rọ̀ báyìí. ìyẹn tí á jí Ọlọ́run dé ní àṣẹ tọ́lọ́run, ìpèpè tọ́lọ́run lọ dáhùn rẹ̀. ẹ wá ní kó a máa dáhùn kwérì. Imam má dáhùn kwérì ẹ ń bá fẹ́ lọ sí kóòtù kó lọ kóòtù. àdèmọ́rọ́ ẹ̀yà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tẹ́ ń bẹ lọ́yọ̀ state ẹ gbé ọba ìgan lọ sílé ẹjọ́ kẹ́ ẹ sọ fún pé kò gbọ́dọ̀, ẹ̀yà ará Ọ̀yọ́ state náà ní ẹsẹ̀ kò gbọ́dọ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn bá mọ́ kọ́ mọ́ bá máa dájà alẹ̀ kí ilé ẹjọ́ kó sọ fún pé kò gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn bá mọ́ lọ́ba pàṣẹ fáwọn ará ṣọ́ọ̀ṣì rẹ̀ bọ́ bá gbó. ẹ̀rí wàá fi ni o. àwọn ọba ń bẹ tọ́pọ̀ tí wọ́n fún Islam lápọ̀nlé, kò sẹ́nìkan tó rí wọn fín, àdẹ̀jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí wọn. ṣùgbọ́n tí èèyàn bá mú tó bá bẹ̀rẹ̀ sí máa rí ẹ̀sìn wa fín ń sọ pé bí ìgbà pẹ̀sìn ò sí àbábùkù bẹ lára ẹ̀sìn àbí ẹ̀sìn wọn máa ń ṣe kò nídìí àti gba ìyọ̀ǹda kankan lọ́dọ̀ yín. ó lè bù yín gbọ́ kábíyèsí mọ̀ ń lọ àjò yín tọ́rẹ̀ bá ń bẹ láàrin yín tẹ́ ìgbéra yín lọ kóòtù. ó lè bù yín gbọ́ gbogbo ìwé àwọn ń gbò yóò gba ìyọ̀ǹda lọ́wọ́ yín fún kíni. tọ́rẹ̀ bá ń bẹ láàrin yín ó lè bù yín gbọ́ pé kábíyèsí ó mo fẹ́ travel gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ́rẹ̀. ṣùgbọ́n nígbà tó pé ìgbéra yín lọ ilé ẹjọ́ ẹlẹ́ẹ̀ẹ́sẹ̀ ti pánẹ́ẹ̀lì yọ kì í sọmọ ilé ayé lára gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ náà ń gbé wá yín tẹ́yìn náà ń wẹ́kọ̀mù ẹ̀ rí bí yín ṣe tó nígbà tẹ́ ẹ̀ dá wọn tí wọ́n ń fọ gbólóhùn àbùkù. kọ́kàlùkù ọlọ́run mọ̀ dáadáa yìí pé kò sí ẹnìkan tó bá ya wèrè lókù ní Islam náà tako Dr. Yunus Taliat. oyè Islam oyè mọ́ọ̀mù kì í ṣe ilé alára lónìí o. wọn èfi lé tó wọ́n máa fi máa tó wọ́n sì máa ń fi àṣẹ ìjọba Islam tí èyí ṣẹbọ tí èyí lọ ṣọ́ọ̀ṣì, àṣẹ ìjọba Islam tí ó mọ̀ ju Islam nìkan lọ wọ́n máa fi tò. ṣùgbọ́n àbẹ̀ta ló láṣẹ Islam? ṣé pásítọ̀ tọ́jọba ní Ògbómọ̀ṣọ́ ló láṣẹ Islam ni? àbí ọba tí wọ́n ṣe ìrúbọ fún kó tó dórí oyè? ta ni? gọ́ọ̀mẹ̀ntì gan gbọ́dọ̀ sọ pé òun fẹ́ ìzùkúrì. bá a ṣe wà ní ìsìn bí mọ̀mùsọ̀ wà ní ìsìn kìí ṣe olóyè tí gọ́ọ̀mẹ̀ntì lè sọ pé ó ṣe ṣe báyìí. gọ́ọ̀mẹ̀ntì fúrí wa ká máa ṣe sí wa. àwọn olóyè yín tẹ̀jọ wà láàfin tẹ̀jọ ń ṣe oyè yín láàfin báyà lẹ́ni máa fún kwérì báwọn ń pè pé oyè ààfin ni. gbogbo ẹ̀yin mùsùlùmí níbikíbi tẹ́ bá rí ẹwà bí ṣe rí nù o ẹ má gbé Islam dé abẹ́ ààfin kankan àfààfin tó bá jẹ́ pé ààfin yẹn náà ààfin Islam ni. bólúwo ṣe rí nìsín wọn ó wé ńlá wà ní àṣà wa ni olúwọ̀sẹ́ yóò wé láwà ní kò sì gbọdọ̀ mọ́ lọ jímọ̀ yóò sì wé láwà ní. so òyìn gbà pé bí tí a ṣe rí ń bí inú olúwo gẹ́gẹ́ fúnra rẹ̀ pẹ̀lú adé rẹ̀ nínú tàn ó kírun jímọ̀ táwọn èèyàn kírun lẹ́yìn ẹ̀.
so tí ẹ̀ yàtọ̀ àmọ́ ní gbogbo ìlú yòókù nílẹ̀ káàárọ̀ òjìrè tí ò nírú ìtàn Islam báyìí àbí doctrine Islam báyìí yẹ gbọ́dọ̀ mọ ṣọ́ra sí Christian ẹ̀sìn tí ẹnìkan ò ní yíṣù kwérì fún pásítọ̀ church yín kó ṣe ṣe báyìí látàfi kankan ẹ̀sìn tí ẹlẹ́bọ ṣe tiẹ̀ mùsùlùmí náà kẹjú ṣe tiẹ̀ lọ́tọ̀ so tẹ́yìn bá jọba wọ́n ti límìtì gbogbo tó bá jẹ́ ọ̀jọba lórí ẹ̀sìn wa o ọ̀jọba anybody ọ̀jọba lórí ẹ̀sìn wa o kódà ọba tán pè lọ́ba mùsùlùmí gan kò gbọ́dọ̀ tako Islam tó bá tako Islam á gbé sẹ́gbẹ̀ kan ni ká tó ń bèrè tí bá ṣe mùsùlùmí ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ mi pé bóyá bí èébú náà ṣe reality àwọn èèyàn ń bínú jù báyẹn lọ wọ́n ń bínú jù báyẹn lọ wọ́n fẹ́ kí àwa mùsùlùmí ká dìde sí yín bẹ̀tà sọ fún yín pé ìjọba ní ká fẹjọ́ yín sùn kó kó èrè ẹ̀yìn gan pé ṣé ẹ fẹ́ máa dá ìjẹ ẹ̀sìn lẹ́ẹ̀ni kọ́dẹ̀ kọ́ yín kọ́ sọ fún yín ibi tágbára yín tó mà ètò ẹ̀ pé à ń fún yín nímọ̀ràn rẹ̀ ní ìsìn ìdí tá a fi ń fún yín nímọ̀ràn náà ní pé kẹ́ ẹ má bàa máa kọ́ sí wàhálà ẹ̀sìn ẹ̀yin mùsùlùmí ẹ múra ìmáàmù Ògbómọ̀ṣọ́ ìmáàmù tí gbogbo àwa mùsùlùmí lẹ Yorùbá tá à ń bẹ lẹ́yìn ẹ̀ ni gbogbo ẹ̀yin olóríire ẹ̀yin tí ẹ̀ sọ lórí burúkú ẹ̀yin tí nǹkan yé ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ lọ́hùn kírú ọ̀ṣẹlẹ̀ sí yín àbọ̀mọ yín àbẹ́gbọ̀n yín àbára yín kún fún lóye kan ayọ̀ àbí wọ́n yẹpẹrẹ rẹ̀ àbí wọ́n ní wọ́n lọ mẹ́lòmíì wà gbogbo ẹni tí ó bá fẹ́ kírú ọ̀ṣẹlẹ̀ sí òun ẹni tí ó fẹ́ àbùkù fún ẹ̀sìn Islam tí ó fẹ́ àbùkù fún mùsùlùmí ẹ unite ó ṣeé ṣe títí ọ̀sẹ̀ kan ká sọ fáwọn mùsùlùmí kí wọ́n jáde láti sọ fún ìjọba ẹ sì gbọ́dọ̀ fàjẹgbọn kankan èyí ò tó nǹkan tá a já sí o àti ń lu Ògbómọ̀ṣọ́ àtẹlẹwẹ ẹ gbọ́dọ̀ fàjẹgbọn inú wọn bá tó fi bá fún yín láàyè rẹ̀ peaceful demonstration ó ṣeé ṣe ká máa múra fún kí kọ́mọ́ sí ìlú kan nílẹ̀ káàárọ̀ òjìrè láti sọ fún ìjọba wípé ẹ bá Soun Ogbomosho sọ̀rọ̀ Oba Gandhi kọ́mọ́dàjẹ́ ẹ̀sìn lẹ̀ àwọn èèyàn nígbà yẹn láéláé o àrò àjò wa àjìtọ̀ yẹ wa lọ́dún yìí bó ṣe wọ́n tó a lọ àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run tí bá ń bínú kọ́ má bínú mọ́ bó bá sì fẹ́ máa bí lọ tí wọ́n bá ṣe ni kò sí. wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. And that is the response from the Afar Mufta about that particular issue. And to some, this is a kind of threat. To some, is a kind of warning. To some, is an advice to the king. Well, whichever way you want to see it, I will still come back to that to address some issue about the way we handle our kings recently and our sentiment when it comes to the issue of religion. And this is why our leaders, they have seen that we love our religion so much. That's why they usually divide us along the religious line, and they have actually achieved that in our country. We still talk about that. Yes, and now the chief imam himself has also reacted to all these allegations and what is going on the internet space. So I think in the Friday prayer yesterday, he addressed the Muslim faithfuls and also sent message to the palace and to the King Gandhi, the Soun Ogbomosho, to also be patient and to also know that Muslims in that community, in the community, love him, and also they will do everything to defend their faith. So let us hear the response of the chief imam to all these things that we have been seeing on the internet space. Thank you, guys. So let us hear from the chief imam. Ọlọ́run sọ fún wa nínú Kùránì wa ẹ máa gbọ́ kábíyèsí o Ọlọ́run ní walan tarda anka al-yahudu walan nasara hatta tattabi'a millatahum. Kùránì wa sọ pé Christian tẹ̀yìn jẹ́ àti Júù ẹ máa gbọ́ kábíyèsí o wípé gbogbo ọ̀nà ní àwa mùsùlùmí lẹ́yìn fi gbà tiwa. Kùránì wa sọ bẹ́ẹ̀ fún wa ṣùgbọ́n jọ́tẹ̀ ẹ di kábíyèsí ẹ sọ fún wa pé ẹ ṣe ẹ̀sìn kankan ẹ ṣe kìrìsìtẹ́nì ẹ ṣe mùsùlùmí ẹ ṣe nǹkankan ọba gbogbo wa lẹ jẹ́ ṣùgbọ́n
àwọn kan wá ń sọ pé tẹ́mi sì sọ pé kò jẹ́ rí bẹ́ẹ̀ wọ́n lè mọ̀ọ́mọ̀ ní nítorí pé bẹ́ẹ̀ sìn wá ṣe ń lọ síwájú pé kò tẹ́yìn lọ́rùn torí pé wọ́n sọ pé nítorí pé pásítọ̀ ní tẹ́lẹ̀ ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ torí pé bó ṣe ń ga sókè ò tẹ́ lọ́rùn mo bá wọn fà á mo ní kò rí bẹ́ẹ̀ kábíyèsí ò lè ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n kábíyèsí mo bẹ̀ yín ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ ẹ sì má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n fẹ́ kó sí yín lẹ́mìí ẹ ní ṣìṣe kábíyèsí torí pé táwọn èèyàn bá fura mọ́ bẹ́ẹ̀ wọ́n á máa wò pé abẹ́ ẹ fẹ́ dẹ̀sìn ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ lóòótọ́ ni wọ́n á dẹ̀ fẹ́ máa bá yín jà àwa ò sì lè afford láti bá Soun Ogbomosho jà ọlọ́run ò ní jẹ́ ẹ ṣìṣe láíláí wala la ilaha illallah mo ṣe tó yín torí pé arọ́ba fi lọ́ọ́ bá a pa ọlọ́run kò má ṣe àbámi dúró tì yẹn ní ṣìṣe kábíyèsí bóyá torí pé ẹ kì í ṣe mùsùlùmí ẹ lè má mọ̀ ẹ̀ ń bá wa ṣe máa ń ṣe àwọn ipò wa nínú ẹ̀sìn ẹ lè má mọ̀ ṣùgbọ́n màá fi jọ ń tẹ́ ẹ mọ̀ dáadáa ẹ̀yin náà mọ̀ tún mọ̀ GO ẹ mọ̀ general overseer ẹ mọ̀ àwọn parish pastors ẹ mọ̀ àwọn area pastors ẹ dẹ̀ mọ̀ ìtumọ̀ district pastors gbogbo ẹ̀ ló yé yín dáadáa báwo ni àti area pastor àti district pastor àti parish pastor ìmọ̀ wo ni wọ́n lè ní ipò wo ni wọ́n lè dé tí wọ́n fi máa ju general overseer lọ bẹ́ẹ̀ bá gbàgbé lamẹ́ríkà tẹ́yìn náà ti wá bí ìjọ yín ṣe kún tó bẹ́ẹ̀ ṣe làmìlaka tó ẹ mọ̀ pé ẹ̀ tó yí míì di pastor Adébóyè lójú ẹ kúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀ tadétadé nígbà tẹ́ ẹ di Soun Ogbomosho complain kò sì sí tí ò já complain tóra gbà pé ìlànà ẹ̀sìn yín ó sọ pé kẹ́ ẹ kúnlẹ̀ tòun ti adé Ògbómọ̀ṣọ́ lórí fún pastor Enoch Adéjàre Adébóyè àbínú ẹ wá wò tẹ́yìn bá lè ṣe bẹ́ẹ̀ fún ẹni tó jó lórí ẹ̀sìn yín àwọn ọmọlẹ́yìn tèmi wá ń rí mi fín èmi ni general overseer Islam gbogbo Ògbómọ̀ṣọ́ kábíyèsí general overseer Islam gbogbo Ògbómọ̀ṣọ́ èmi ni bẹ́ẹ̀ bá ń wá Adébóyè àwọn mùsùlùmí káàkiri l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ bá rí kábíyèsí ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ là ń pè bẹ́ẹ̀ ṣe rí gbogbo àwọn àfáà tí wọ́n wá wájú yẹn wọ́n dàbí parish pastors bó ṣe wù kí ọjọ́ orí wọn tó wọn ju area pastor lọ bó ṣe wù kí ipò wọn tó wọn ju district pastor lọ lẹ́gbẹ̀ẹ́ general overseer torí bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan nínú wọn bá wádọ̀ yín tí wọ́n rú ìkúwì ẹ dá wọn padà sọ́dọ̀ èmi tí mo jọ̀gá wọn bí wọn bá gbà mí lọ́gàá yẹn fi wọ́n lẹ̀ ń gbò bá yọ ọlọ́wọ́n dájọ́ láàrin gbogbo wa ẹ fi wọ́n lẹ̀ kábíyèsí kò lè tó bẹ́ẹ̀ ẹ má dára yín láàmú mọ́ kábíyèsí ẹ̀yin lè ń dára yín láàmú. So, welcome guys. That is all that you have heard from this Alpha, that is the chief imam of the land of Ogbomosho, addressing the king and saying some other things about religion. But I think there are better ways to do this thing, of not disrespecting the king and also being a man of yourself. But recently I just discovered that the way we address our kings shouldn't be at all, because it's like we are not respecting them any longer because of, I want to say because of the civilization and because of the role of government in making them kings. And I think that has reduced the power of the king recently, in the recent time. And I think this should be addressed too. Recently when King of Ogbomosho, Iwoland went to add to perform his right. Yeah, a lot of people talked about what he did in that particular this thing, the way he removed his cap and the stuff like that. And you know that people read a lot of insults on him on social media, and that shouldn't be. There are moral way to address a king of a land. But now looking at this video, a lot of people talked about it. And another thing I discovered when it comes to the issue of religion is that we are sentimental about it. Some people that abuse people about disrespecting the king of Iwo because he's a Muslim. The set of people now are praising
the people in Ogbomosho of disrespecting, of talking to their king this way. And that is the aspect I'm looking at. That when it comes to religion, we are sentimental about it. And some Christians also are coming to also defend King Gandhi because they believe he's a Christian. And this shouldn't be. There are ways to do things, and there are ways to make things work for us. So that is all I want to say. My advice to the king is that the king should do everything possible to make sure that the peace reigns in that land. And you should know that he is a father of all. You be a Christian, you be a Muslim, you be a traditionalist. Baba Gandhi should do everything to make sure that peace is restored. And when it comes to the issue between him and the chief imam of Ogbomosho, let them sit at the round table. Being a father, when even your son misbehave, you call the son and things can be done properly. Because if this thing continue this way, it might actually lead to another thing. My advice and my opinion. So thank you for watching. We just pray that Ogbomosho land will be in peace, and people that are involved in this matter, God Almighty will minister to them, will speak to them to do things the right way. So thank you all for joining. So in case today is your first time joining us here, please kindly subscribe and make sure you on your notification button, so anytime we drop a new video like this particular will be notified. So till next time when I'll be coming your way, I want to say God bless you, and please guys stay safe. Bye bye.